The Alafin is not an ordinary Oba. Hence, the title Ikú Baba Yeye. Traditional rulers must be given fully respect, just as kings in Europe. So, wọ́n ṣe poster fún ni o. Nínú kan, I don't think an Edo professor would publicly castigate the Oba of Benin, Ọmọnọba Nedo Udu Apolopolo. Bóyá dáàdì mi professor yìí ò sí láyé, tàbí kó jẹ́ pé wọ́n rìnrìn àjò wípé àsìkò social media aláwọ̀ yìí níbi tí wọ́n ti ń criticize anything tó bá mẹ́ anybody tó yanu pọ̀ngàlà tó ebú Ọ̀ọ̀ni tó máa wọn Ọ̀yọ́ kan tí wọ́n fi dì mẹ́ fit tán fi ń ya picture AI Ọ̀ọ̀ni tí wọ́n ń gbé pátá sídìí Ọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀. Ìyẹn wá sọ pé Aláàfin pẹ́ dé òde kó apologize. Eléyìí ni bàbá professor náà wá ń káwé wọ́ náà wá ń pè ní nǹkan bàbàrà náà wá ń kàrámọ̀ náà wá rò wípé ẹni tó sọ̀rọ̀ kọjá àyè rẹ̀. Professor ló sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ ju Aláàfin lọ lọ́jọ́ orí. So gbogbo nǹkan ló yẹ kó mọ níwọ̀ntúnwọ̀nsì. Everybody ló tọ́ sí àpọ́nlé àti àyẹ́sí. Àwọn ọ̀jọ̀gbọ́n ní respect is reciprocal. Bù fún mi kí n bù fún ọ ni. Ẹ ń bá pọ́nni lé là á pọ́nlé. Báwọn òyìnbó ló sọ bẹ́ẹ̀, báwọn ọ̀jọ̀gbọ́n ló sọ bẹ́ẹ̀. Ìran káàárọ̀ òjíire ka àkókò kún. Ìran káàárọ̀ òjíire ka ìkíni kún. Ìran káàárọ̀ òjíire ka ọ̀wọ̀ fún. N tán pè lọ́wọ̀ fún ẹni tó ju ni lọ, ẹni tá a jọ jẹ́gbẹ́ àti fẹ́ni tí ò tó ni. So torí pé èèyàn jọba kò túmọ̀ sí pé kò gbọ́dọ̀ respect ara tó kù. Kí ló sọ ni? Ọ̀ọ̀ni tó jó lórí aládé, wọ́n ń tẹríba fáwọn èèyàn, wọ́n ń kí àwọn èèyàn, wọ́n ń respect àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn lé, wọ́n á pa àwọn èèyàn, wọ́n ń pe àwọn obìnrin màmá wa, bàbá. So ibi táyé dé nìyẹn, and tí wọ́n pè lọ́mọlúàbí nìyẹn. Kì í ṣe ńgbà tá a bá ń fi àpọ́nlé fẹ́ni tí ò pọ́nni lé, tá ń fa àyẹ́sí fẹ́ni tí ò yẹ́ni sí, tá ń kàrámẹ́ ẹni tí ò kàrámẹ́ ẹni. Ẹ̀gbọ́n Yorùbá ni. Yorùbá ní ẹni tí ò bá sínwín bí òkú ìyá ẹni, a gbọ́dọ̀ ya wèrè bí òkú bá bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni ó bá sínwín bí òkú ìyá ẹni, bá ya wèrè bí òkú bá bẹ́ẹ̀ kò léèwọ̀. That is, ẹni tó bá rí ni là á rí, ìmọ̀ọ́mọ́ná tó bá ní àrò ńlá rí, tó bá ní àmọ́ròyìn ó yọ̀ǹda ẹ̀. Ilé ayé yìí ò le, ẹni tó bá mú le ni. Ilé ayé ò nípọn, ẹni tó bá jẹ́ ó nípọn ni. Ilé ayé simple gan. So lọ́dọ̀ àwa kan ilé ayé rọrùn láti gbé, àti prepare àwa ilé ayé bọ́n ṣe ń gbé. So because a ti mọ̀ wípé bó o ṣe dáadáa ó kú, bó o ṣe dáadáa ó kú, ìjọ kan náà làgbà oṣù bó ọ̀fọwọ́ oṣù ní ọ̀fọwọ́ okùn lélẹ̀. So ṣùgbọ́n ó kọ rere ó dájú wúrà àti fàdákà lọ. So pé wọ́n sọ pé Aláàfin pẹ́ dé, Aláàfin ṣe kan nìkan, eléyìí ò kì í ṣe bàbàrà o. Pẹ̀lú nǹkan tí ó ti Ọ̀yọ́ jáde wá. Professor lẹ́ńtọ́ sọ̀rọ̀, professor náà lẹ́ńtọ́ sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́rọ̀ professor yìí. Ó ní I can also think of any academician or professor an indigene of Borno or northern Nigeria dragging their traditional rulers. Torí pé àwọn yẹn ò lóye ni, torí pé àwọn yẹn ò kàwé ni, torí pé àwọn yẹn ò mẹ̀tọ́ ni, torí pé àwọn yẹn ránkà déédéé náà ni wọ́n ti sọ wọ́n dàlú mọ́jìrì tán. You can't compare them with we the Yorùbás. Ọ̀jọ̀gbọ́n lọ́pọ̀ nú ọmọ Yorùbá ní tí ọ̀já gbà fúnra wa nu. No, that is not how it is. Bó ṣe rí lélẹ̀, a fẹ́ drag ẹ̀ mọ́ra wa lọ́wọ́, a fẹ́ jẹ́ kí everybody ọmọ wípé kíní yẹn yé wa. So bọ́lọ́run ṣe dá Yorùbá nìyẹn. Ọlọ́run ò dá wa nídà ẹrú, Ọlọ́run ò dá wa nídà sùndọ̀bẹ, Ọlọ́run ò dá wa nídà báńkúnjọ. We want our voice to be heard. A fẹ́ kó wa ó gòkè, a fẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ wa, a fẹ́ kọ́rọ̀ wa ó nítumọ̀, a fẹ́ ká establish point wa, a fẹ́ establish point wa. That is ọmọ Yorùbá for you. So àwọn Borno nǹkan àwọn eléyìí ò lè bú ọba wọn because wọ́n rí ọba wọn bí igbákejì Olódùmarè. Àwa náà ti rí bẹ́ẹ̀ rí. Àwọn ọba ni wọn ò fẹ́ra wọn sípò ọ̀jọ̀wọ̀. Ńlọ jẹ́ ká wò pé ẹjá kàn wọ́n kò díẹ̀. Bàbá kàn wọ́n kò díẹ̀ bóyá àwọn ajẹ́ sit tight, wọ́n ajẹ́ sit right. Bóyá àwọn ajẹ́ ṣàtúnṣe. Ọba kan ò pọ́n ọba kejì lé. Does that make any sense to you too, sir? Does that make any sense? Ọba kan rí ọba míì fín. Ọba kan ń pé òun ni gbogbo nǹkan ni kákàsí gbogbo nǹkan. Ṣé yẹn náà make sense? So ẹni tó sọ òkúta lú ni ló béèrè ìdàrọ́ lọ́wọ́ ẹni. So the Alafin is the reverse symbol of our culture, history and identity. Sorry sir, Oga Professor. Alafin, not only Alafin is a reverse symbol of our culture, history and identity,
gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá ni symbol of our culture, history and identity. Gbogbo ọba ìlú pátápátá, ọba ìlú kọ̀ọ̀kan ni symbol of culture, history and identity of that ìlú. Ọba Adó Èkìtì ò lè jẹ́ symbol culture and identity ọba Ìṣẹ̀gbá Èkìtì. Ọba Ọ̀kà Àkókó kò lè jẹ́ ti ọba Àkókó, kò lè jẹ́ ti a symbol of culture, history and identity of ọba Àkókó. Kálukú represent culture, history ìlú ẹ̀. Ilé-Ifẹ̀ ní history tó yàtọ̀, Òṣogbo ní history tó yàtọ̀, Ẹdẹ ní history tó yàtọ̀, Ìlóbù ní history tó yàtọ̀, Ọ̀ṣun ní history tó yàtọ̀, Ìfẹ́tẹ̀dó ní history tó yàtọ̀, Ọ̀tà ní history tó yàtọ̀, Ìpẹ́tùbodù ní history tó yàtọ̀, gbogbo ìlú ló ní history tó yàtọ̀. Wọ́n ní symbol, wọ́n ní identity, wọ́n ní history wọn, wọ́n dẹ̀ ní culture tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Ó kọ eégún wọn ò báramu, ó kọ ọdún wọn ò báramu, gbogbo nǹkan tá à ń ṣe ò báramu. So now, disrespecting him is an insult. Ẹ gbọ́ dáadáa o, the Alafin is a reversed symbol of our culture, history and identity. Disrespecting him is an insult to all Yoruba people. No. Òkú ọ̀pápọ̀ mọ́ ìyàwó, òkú òrè tẹ́ ìyàwó rìsọ́ọ̀sì. Kí ni tó bá mú Aláàfin disrespect Ọọ̀ni? Ó sọ wípé kí ọba tó kó disrespect òun àti bí kó gbogbo. Tó máa ń sọ wípé is an insult to all Yoruba people. That means we are talking about Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Ẹni tó disrespect yẹ ń ló disrespect gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire. And again pé ọba pẹ́ kó tó dé wọn apologize yẹn ò kì í ṣe insult. Kì í ṣe pé wọ́n bú Aláàfin ní abojú àbọ̀n bu lábimú àbọ̀n sọ pé sẹnu báyìí àbọ̀n sọ pé sórí báyìí, ìyẹn ni wọ́n ń pè léèbú. Majority wọ ọmọ ìyàtọ̀ láàrin èébú àti kéèyàn ó sọ̀rọ̀ tàbí kéèyàn ó fẹ̀hónú àtẹ̀rúnú hàn. Kò bára mu, ó dó sáàyè ọ̀tọ̀ gédéǹgbé ni. So bàbá fẹ́ rẹ́ni jẹni ká wí, ìwọ ni ti pé ọba ń pè ọ lọ́yọ̀ọ́. Ó ní I think the Don should go and make a personal and physical appearance for apology to the Alafin in his palace. Wẹ́ mi lè gbẹ́nu professor yẹn sọ̀rọ̀. Mọ́ bá lè lọ sí palace Ọọ̀ni àbí palace Aláàfin kí wọ́n rí ìfẹ́nu gbolẹ̀ ń bẹ̀. Mi ì tí ì mọ̀. Ṣùgbọ́n mo doubt ẹ̀. Àná tí ń sọ̀rọ̀ àwọn náà ó ti fi hàn wípé tí wọn ò bá jọmọ Ọ̀yọ́ a jẹ́ pé àwọn náà ti choose Aláàfin nìyẹn. So that is it. Now ẹ já lọ sórí àpilẹ̀kọ wọn gangan. Post àmọ́ kọ́kọ́ kà ó. Ó ní was Aláàfin really late to that event? Ó ń béèrè lọ wa àwọn ò sí ń bẹ̀ bóyá àwọn wà ń bẹ̀ àti ìmọ̀. An article was published by Professor Ademola Da Silva on Toyin Falola Network. It was titled, and I quote, "Of Mythography and Mythognosis, a complementary perspective on Yoruba mythology and the relevance today." I have not read the article, but I guess it is a publication trying to clear the misunderstanding or understanding of mythography and mythognosis. It is a very worthwhile attempt for us, the Yorubas, to know more about our culture. Of course, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń gbìyànjú à ń sapá, but unfortunately àwọn tí ń gbìyànjú láti gbé ẹ̀sìn lárugẹ wọn kì í sábà rí attention tó yẹ, wọn kì í sábà rí àpọ́nlé tó yẹ, wọn kì í sábà rí àyẹ́sí tó yẹ, wọn kì í sábà rí support tó yẹ. So that one is on one side. Only mythognosis, according to a source, refers to the deep initiative, intuitive understanding or inner knowledge of myths and traditional lore, moving beyond mere academic recording that is called mythography. Only my concern, however, is the part of the article where Professor Da Silva castigated the Alafin for coming late to the inauguration of the Alafin Institute of Yoruba Studies at Emmanuel Alanyade University of Education. According to Professor Da Silva, the Alafin should have been there by 9 a.m. instead of noon, keeping the participants waiting for 3 hours. Prof also complained about Alafin not even tendering an apology. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ sọ wípé sorry, má bínú, kò yọ ẹnìkankan lẹ̀. Bàbá lè ṣe sorry fọ́mọ kílé ayé ó lè gún. Ìyàwó lè ṣe sorry fọ́kọ kí wọ́n ó lè rọ́nà lọ.
ọkọ lè ṣe sorry fún ìyàwó, òbí lè ṣe sorry fọ́mọ, ní tí wọ́n pè ní sorry kò yọ ẹnìkan lẹ̀. Trump lè ṣe sorry fáwọn cabinet, Bọ́lá Ahmed Tinubu lè ṣe sorry fún chairman local government. Kò túmọ̀ sí pé torí pé nìkan wà nípò kan ni ò wá lè ṣe sorry, ni ò lè apologize tó bá ṣàṣìṣe. Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sílé ayé ló lórí ọ̀fẹ́ àti ṣàṣìṣe. Bọ́n bá wá ṣàṣìṣe wọn lórí ọ̀fẹ́ àti ṣàtúnṣe náà. So, Ooni, the spokesperson for the Alafin, however, made us to know that Professor Da Silva was wrong in his response to the professor's criticism. He indicated that Professor Ademola Da Silva was not a member of the organizing committee. He doesn't have to be. Kò pọn dandan kó jẹ́ member of the organizing committee. He was there and he was invited. Mi ò rò pé yọjú ràn lọ ni. Because èmi tí mi mọ̀ pọ́n fẹ́ ṣe nǹkan kan bẹ̀, lè rí mi ń bẹ̀, ńgbà tí mọ̀ déètì wọn sọ déètì fún mi ní invitation. That means professor yẹn wọ́n invite ẹ wá ní. Wọ́n dẹ̀ wá wo wípé tó bá jẹ́ aago 12 lẹ fẹ́ ṣe program, àwọn tó jẹ́ academia ni wọ́n ń pè wọ́n, àwọn lecturer nǹkan professor ọ̀hún, time ni wọ́n bá deal. Time ni wọ́n bá deal. Wọ́n ti fàákò kan lẹ̀ fún nǹkan kan, wọ́n fàákò míì lẹ̀ fún nǹkan kan, wọ́n ti calculate ìrìn àjò wọn. Wọ́n wá dúró síbì kan fún dídí 3 hours. Ẹ̀dẹ̀ pé nǹkan ní yago báyìí, wọ́n dẹ̀ wà punctual, wọ́n tètè dé. So ẹ̀dẹ̀ expect kan dẹ̀ panumọ́ bẹ́ẹ̀ náà bí àwọn ọmọ kékeré gan ò tún lè panumọ́ gan, á tún sọ̀rọ̀, àwa náà ó tún sọ̀rọ̀. Ń gbó náà ṣe wá ṣe báyìí gbà tán mọ̀ pé kò ní tètè yá báyìí, àbá ti jẹ́ kó lóore ó dààmú. So Ooni, okay. He indicated that Professor Ademola Da Silva was not a member of the organizing committee and might know little or even nothing about the arrangements for Alafin's arrival to the event, nor did he know about the communication and interaction between the organizers and Alafin's aides on that day. So, I am going to address the issues from different angles. Okay, firstly, I am not in support of VIP invitees coming late to the event they are expected to honor with their presence. Àkọ́kọ́ nu. However, I would like to say that traditional Yoruba events are time-bound. Traditional Yorubas are very time-conscious in performing, for example, rites and ritual. Tán bá wà time-conscious láti perform rites and ritual. Kò túmọ̀ sí pé wọn ò gbọ́dọ̀ wà time-conscious láti attend the program tó wà important as that magnitude. So, rite and ritual. So also, waking up the Oba in the morning is time-bound and done by the drummer and royal horn blower. Gbogbo ọjọ́ kọ́ ló máa ń rí bákan náà. Àwọn aláàgọ́ ọba, òǹkàkàkí, wọ́n lè jí ọba. Because to the best of my understanding, àtàlágọ́ àtòǹkàkàkí wọ́n ń tẹ̀lé ọba jáde. Tó jẹ́ personal assistant ni yóò sọ fún àwọn kàkàkí àwọn aláàgọ́ ọba pé à ń lọ sóde kan lọ́la o, gbogbo palace, gbogbo àwọn entourage ló máa ń mọ̀. So that kì í ṣe ìgbà tẹ́ máa dé time kan tán máa sọ pé àwọn ọmọ páwọn ń lò dé, àwọn ò múra lẹ̀, so everybody ti gbọ́dọ̀ wá wíà. Okay, o tálágọ́ ọba oníkàkàkí mọ̀ wípé kábíyèsí gbọ́dọ̀ jáde nílé láago 9. Òun kàkàkí lè fi kàkàkí jí ọba látago 5. Wọ́n ti ń fi kàkàkí jí Ọọ̀ni láti ìdájí. According to ẹni tó máa ń kéwì síwájú bàbá, láti ìdájí lòun fèrè ó ti lòun ti máa kí kábíyèsí. Kò sẹ́ni tí wọ́n kì tí ò tí ì ní jí. So ilé ọba, ààfin ọba kì í ṣe ibi tí wọ́n ti ń sunrun àsundàbọ̀. Ilé iṣẹ́ ni, kò yàtọ̀ sí president. Lè sọ time táwọn ọba ń sùn. Ọba míì ò kì í sùn títí aago 2, aago 3 lóru. Kì í ṣe ibi tí wọ́n ti ń sunrun àsundàbọ̀. President ò lójú oorun. Wàhálà lọ́tún wàhálà lósì ni. Ní tí wọ́n ń pè nípò ọba náà nu. Náà fi sọ fún ọ pé ilé ọlá níyọnu. Ọlá níyọnu. Ilé ọlá níyọnu. Ilé ọlá níyọnu. Kì í ṣe gbádùn ní bẹ́lí ọlá. Láàfin ọba. Mo bá kábíyèsí kan pàdé ń jò ní. Ó ní tó ń bá mọ̀ ni ò bá ti jọba. Tọ́lọ́run ti débẹ̀ tán kóhun tó mọ̀, kò sí sinmi. Kò sí gbádùn ní táwọn èèyàn bá kàn ra wọn ń ta, táwọn ti di mọ́tò jáde tí mọ́tò tẹ̀léra wọn, táwọn kó inú aṣọ, wọ́n bìlì pé ìgbádùn bẹ́ẹ̀ ó lòun lo mọ́ tó ń fèsì nínú ààfin. Ngbà tá àfin já àfin. Apẹ̀tùmọ̀dù ànánu kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Àmọ́ ti di ti jẹta,
ọba adédọ̀kun adégòkè àrẹ̀mú akúnrálẹ̀ dóye ọba James kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ wọn bàbá ní láwọn ò kí ń lè sùn so palace ò kí ń ṣe ibi tí wọ́n ti ń sùn àsùnná kọ́kọ́ kí professor ọba ń gbọ́yùn dáadáa at least arìn máwọn ọba dáadáa okay so ọba in the morning it's time bound and done by the drummer and royal hornblower but let us deal with this Alafin's issue. The palace spokesperson said that the arrangement for the Alafin's arrival was duly communicated to the organizers. If so, then Professor Ademola da Silva needs to apologize fún kẹ́ni fún pé wọn ò sí ńbẹ̀ wọ́n yí ṣàyọnu sọ. All right, saying a bit about the movement of Yoruba Obas. I think Professor da Silva, as an expert in mythography and mythognosis, must know a lot about the myths surrounding the movements of an imperial king like Alafin of Oyo. Tell us, sir. The Alafin may need to perform some rites before leaving his palace. Ìrọ̀lẹ́ lẹ́yìn kì í ṣe bíi tàtijọ́ kò sí ọba tí sábà ń perform rites kan kó tó di pé wọ́n kú o mọ́ ọba mélòó ní bí fálẹ́rẹ̀ kan tó jáde kúrò nílé ọba tó jẹ́ pé wìrìwìrì ni wọ́n múra táwọn náà sáré jáde pé àwọn ò gbọ́dọ̀ miss ibi táwọn lọ ò gbọ́dọ̀ miss flight sọba tó ní flight láti káàṣì ni ó sọ pé kán kọ́kọ́ bọ̀gún kóhun tó kúrò nílé àbí kádífálà ò tó dé kó máa gbé fàjànlẹ̀ àfi tí kábíyèsí ọba jẹ́ adífálà tí ọba kádífálà lójú o sọ̀ntífàwí ojú nǹkan mi gbọ́dọ̀ miss flight sọ̀ntífà sọ kábíyèsí Ifá sọ pé iwájú ọpọ́n gbàgbé iwájú àtẹ̀yìn ọpọ́n sọ béèrè lọ́wọ́ Ifá kí ni Ifá sọ. All right, Imperial King like Alafin Oyo, the Alafin may need to perform some rites before leaving his palace and the rites are surely time bound. Láago mélòó? So he cannot just leave his palace like another person invited to an event. Ṣé palace l'Alafin sùn ni? Ilé l'Alafin sùn kì í ṣe palace. Alafin wá sí palace ni. Gbádùn mi. So ilé l'Alafin sùn. The Alafin, as well known by tradition, will not go to such an important event without other obas as part of his entourage. Mọ́ bá fẹ́ lọ meet president ṣe wọ́n time conscious. Mọ́ bá fẹ́ meet governor ṣe wọ́n time conscious. Gbogbo eléyìí ò kì í ṣe excuse. Kálukú wọn ní hòtẹ́ẹ̀lì tán máa ń dé sí. Ṣé wọn ò lè meet president láàárọ̀ kó tó jáde ni? Ṣé wọn ò lè meet president lálẹ́ ni? Ta ló máa wá gbẹ̀yìn inú wọn? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọba ló lọ sí Àbújá tán lọ rí president. Ṣé gbogbo wọn gbéra papọ̀ ni? Tán bá gbéra papọ̀ kí ló dé tán meet up pẹ̀lú time tí plane ọjà wọn lẹ̀. So láyé àtijọ́ ni gbogbo eléyìí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn sà kò sẹ́ni tí ò lè program rẹ̀. Aláàfin wà ní Canada nísìn tí bàbá ọba ti dé ṣé wọ́n perform right kan tó kó lè lọ Canada. Time wo ni plane wọ́n gbéra ṣé láti Ọ̀yọ́ náà ni wọ́n ti kó náà ti gbéra lọ sí ibi tán ti fẹ́ gun plane kí tí plane ò ní já wọn lẹ̀. So ẹ kú ní dìdò eré ọmọdé ni. So tán bá dẹ̀ fẹ́ mú yàn lọ wọ́n á ti sọ fẹ́ni tán jọ ń lọ kò sẹ́ni tí ó fẹ́ lọ sóde tí ò ní sọ time tán ń lọ. Okay o time báyìí là ń lọ o báyìí la ṣe fẹ́ gbéra o ibi tá ti gbéra nìyí o ibo ni ká ti pick yín o ìbòlẹ̀ ti máa jọ ìwà o that is just it. I am even surprised that such an event organized by eminent scholars of Yoruba culture and tradition would invite and expect such a VIP like the Alafin to be present as early as 9 a.m. at a university event without clearing its suitability with the Oba. You can say that, but kálukú ló mọ bó ṣe lè anytime tó bá wù kálukú ló lè fi program ẹ̀ sí. Báyìí ní ṣe nǹkan mi ò yàtọ̀ ilé ẹ̀kọ́ ni àwọn náà mọ time tán lè fi nǹkan wọn sí mbẹ̀. So Professor Ademola da Silva is an eminent Yoruba professor of English and good in studies of mythography and mythognosis. The professor should have communicated his displeasure privately to the Alafin instead of the public criticism published as an article. Ìyẹn túmọ̀ sí pé eléyìí tó dùn ẹ̀yin jù níbẹ̀ ni wípé wọ́n sọ ọ́ síta ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá lè fẹ́ sọ fáwọn èèyàn kan ní kọ̀kọ̀ ẹ̀ ní ráàyè àti sọ. Bẹ́ẹ̀ bá pè tí wọn ò bá pí kọ́ ńkọ́ bẹ́ẹ̀ bá lè fẹ́ rí wọn tán bá ẹ̀sẹ̀ ń béèrè lọ́wọ́ yín pé ṣe lápọ̀ìntmẹ́ǹt pẹ̀lú wọn ńkọ́ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń pìsà ẹ̀wọ̀n lòmíì off. Àná tó sọ̀rọ̀ sí public ó sọ kì í ṣe pọ́ sọ nítorí Aláàfin ó sọ nítorí ẹlòmíì tí yóò tún fẹ́ ṣe bẹ́ẹ̀ pé káwọn èèyàn kankan máa mú àwọn èèyàn kankan lọ́bọ and kẹ́nìkan dẹ̀ mọ́ fọlá jiyọ̀
so kò sí nǹkan tó bá nínú ẹ̀. Alright, the Alafin is not an ordinary Oba, hence the title Ikú Bàbá Yèyé. Traditional rulers, especially of the Alafin caliber, must be given due respect, just as kings in Europe are duly respected. Even here in Nigeria, I don't think an Edo professor will publicly castigate the Oba of many, Omon Oba Nedo Oku Opolopolo. I can't also think of any academician or professor and EDG of Borno or northern Nigeria dragging their traditional rulers, El Kanemi and emirs in public as done by the article published by Professor Ademola Da Silva. Mo ti sọ yàtọ̀ tó wà nínú wọn fún yín. I think the Don should go and make a personal and physical appearance for apology to the Alafin in his palace. Maybe bóyá kẹ́ ẹ wọ́ wọn lọ kí wọ́n lọ sí bẹ́ẹ̀. I take this opportunity to appeal to all Yoruba intellectuals to be careful in the assessments of our traditional rulers. Ẹ̀yin ni kẹ́ ẹ kọ́kọ́ pa àwọn traditional rulers yín lé. And káwọn traditional rulers yín náà kàn kọ́kọ́ fọwọ́ síbi tọ́wọ́ gbé káwọn náà dẹ̀ kọ́kọ́ pọ́nra wọn lé. Ẹ̀ ń bó nígbà bá ṣe pé bẹ́ẹ̀ láti bá pé. So táwọn traditional ruler bá ti fọwọ́ síbi tọ́wọ́ gbé tán pọ́nra wọn lé tán kàrámà àwọn ara wọn àwa náà kàrámà wọn táwọn náà sọ wípé àjẹ́ nǹkan kan tí wọ́n gbà wípé ayé ti kúrò láyé ibi táwọn ti bẹ̀rẹ̀ táwọn baba ńlá baba àwọn ti bẹ̀rẹ̀ tí wọ́n gbà páyé tá a wà yìí ayé ìjọba ni kì í sáyé tó bá sọ pé ẹ̀rì ìgbórí ẹ̀ wá ẹ̀rì ìgbórí ìyẹ́ ẹ̀ wá ẹ̀rì ìgbórí bàbá ẹ̀ wá ẹ̀rì ètì mọ́nu túbú ọba tó bá ti yàn kan mọ́nu túbú ọba ní ó padà pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. So kì í sáyé tó bá máa ń take law into their hands. Ayé tí gómìnà máa ń yọba ń pò ní ayé tó jẹ́ pé ìjọba ló lágbára ni ayé tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọba ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ọba ní ń bẹ correctional center ọ̀pọ̀lọpọ̀ ọba ní fi aṣọ péńpé roko ọba nísìn ṣe láyé ìgbà náà láyé ẹ̀sẹ̀ máa kàrámọ̀ wípé ẹnìkan sọ pé ẹnìkan pẹ́ kó tó dóde àbí kí kálukú fọwọ́ síbi tọ́wọ́ gbé káwọn ọba ó di kán base lórí ìdàgbàsókè ìlú wọn kí ló lè mú ìlú wọn progress kí ló lè mú ìlú wọn dàgbàsókè kí ló lè má àwọn ọ̀dọ́ tí ń bẹ nínú ìlú wọn ríṣẹ́ iṣẹ́ ìwo làwọn gangan fẹ́ dálẹ̀ àwọn èèyàn wo ni wọ́n mọ̀ bó náà ìfẹ́ mú connection wọ̀lú wọn tó yẹ káwọn ọba bèèzẹ̀ lé lórí ní ìsìn nìyẹn kì í ṣe pé lágbájá òkè mi tàmẹ̀dún mọ́ mi lójú ẹnìkan pè mí lórúkọ ẹnìkan ò fi ikú bàbá yèyé sókọ mi ẹnìkan ò fọ̀jájá tù sórúkọ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. That is not where we are now. Ayé ti mú fùkú gbogbo bẹ́ẹ̀ o ní okay. We should be careful not to embark on producing uncultured academicians in our educational institutions. Èmi ò rò pé bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀gá professor. There is a lesson to learn from this episode. Lesson under, it is always very profitable to be patient and humble. That is what we call ọmọlúàbí. Alright, Professor Kọ́láwọlé Rahim Parakoyi Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land. So wọ́n joyè lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. So ẹ̀dẹ̀ mọ̀ pé Ọ̀yọ́ làwọn náà ti joyè àwọn náà gbọ́dọ̀ protect ibi tí oyè wọn ti wá kì í ṣe ibẹ̀ náà ti joyè o Ààrẹ Ọ̀nà Kakanfò ló joyè lọ́yọ̀ọ́ so Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ fà wọ́n joyè so ìtàkùn tó so gbá ló so àgbè tó so légédé Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó Àjàó ọ̀rọ̀ Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ mo ti mú part 1 wá mo ti mú part 2 wá o mo mọ̀ pé ẹ̀yin ìyá àti bàbá mi ọjọ́ jì God bless you àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o I said it earlier wípé ń wọ̀ wá láti wá gba time yín lóòótọ́ ni mo ti gba call ti pẹ́ ẹ wọ́n á lè gba call bí o àbí kí n máa lọ ti promise àwọn èèyàn pé wọ́n ní pẹ́ ókè ta lọ́jẹ̀bi ta ń jàre ṣé professor àkọ́kọ́ ni àbí professor kejì 09048519362 09048519362 àti 09151479599 jẹ́ wo is the professor serious jẹ́ wo bóyá ó rí pé kan àbí méjì gba àjàrí kó tó di pé wọ́n máa lọ +2349048519362 +2349048519362 àti +2349151479599 nọ́mbà méjì tẹ́lẹ̀ pè mí sínú pápápá ìpè kan tàbí méjì kí n sì máa lọ. ṣé professor bàbá professor tí wọ́n ní ké pé Ọ̀ọ̀ni àbí Aláàfin pẹ́ dé ṣé wọ́n jẹ̀bi ni àbí wọ́n ṣàṣejù ẹ bá ń dá o. hello sir o
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà o. Ẹ kú ètò. Yes sir. Gbogbo ìgbà tí máa ń wo ètò program yìí ọ̀dọ́ first time tí máa kọ́kọ́ ní opportunity láti wo program yìí lè. And mo máa yàtọ̀ yíyan gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó máa ń lẹ́nu àwọn Yorùbá àṣà ìṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ òwe and all that. God bless you. It's a very good program. God bless you. God bless you. And follow him. God bless you. So ẹ jọ̀ọ́, although me really want to put it in the first place. Okay. But mo notice ẹ bá wo láti ẹ̀yẹn nígbà tẹ́ ń ṣe àwọn programs kan bí pé Ọ̀yọ́ ń ṣe fún Aláàfin, Ọ̀yọ́ ń ṣe sífẹ̀ Ifẹ̀ ń ṣe sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wo dáadáa ó distraction. Not twice long àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní dàbò area gbogbo àwọn Ọ̀yọ́ yẹn. So I think gbogbo rọ̀bọ̀rí Aláàfin yìí kó má jẹ́ Ọlọ́run má jẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tí kó tó máa ṣe kíní but ẹ mọ̀ gbogbo àwọn kíní I think it's high time k'Aláàfin calm down k'Aláàfin wá bọ́n ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn gbogbo kíní yìí ẹnu pẹ̀lú àwọn ọba so that gbogbo protection Yorùbá land it be good. ẹ bá wo gbogbo àtọ́ ti jẹ́ tó yẹ kí gbogbo àwọn ọba yẹn pẹ̀lú àwọn Ọ̀ọ̀ni pẹ̀lú gbogbo Olúbàdàn gbogbo àwọn Ṣọ̀ún kí gbogbo wọn ti kó Ọ̀ọ̀ni ti bá ṣe máa já àwọn ọmọ gbé gan tó bá gbé bá máa já àwọn ọmọ gbé gan kò lè lọ dáwò tó yẹ lọ ẹ. I don't know why this ọba is just I don't know so kí ẹ máa tẹ̀ sọ̀rọ̀ sórí aládé. God bless you. Ọlọ́run fún ní knowledge. God bless you sir. Ẹgbẹ́ ìrẹ̀lẹ̀ náà lọ́dọ̀ needs ni Ọlọ́run fún ní nǹkan tó need. God bless you. I think this man is action to the progress of Yoruba land. God bless you. Honestly. God bless you brother. Distraction. God bless you. Yeah. God bless you sir. Okay. Ẹ ṣé o. Hello. Hello sir. Hello sir. Yẹ káalẹ́ sir. Ẹ kú program yìí sir, Ọlọ́run adó ti wá o. Àmín o. Ọba yẹn àwọn tó wà ní àràǹjọ Aláàfin àti professor tó dàgbà ẹ ṣe professor anywhere in the world tó bá ní assignment mọ́sọ̀ within your domain. Wà á ti sọ síwájú pé kọ́ máa bínú o. At most 30 minutes or 1 hour lateness. Ẹ má bínú mo máa pẹ́. Káwọn tó ń bá Aláàfin kan ti forward message tí àwọn organizers yẹn pé ikú bàbá yìí yẹn kọ́ wọ́n ní àlejò kan tiẹ̀ wá nǹkan kan sọ. Tí wọ́n fi pé professor tó ń sọ̀rọ̀ orí ẹ̀ dàrú. Ẹ máa wo ìgbà téèyàn ti ń sàm London Gani Adams ó prof àti ẹ̀mọ́ nǹkan tó rí gan pé àgbẹ̀gbẹ̀ professor ni tó kàn ń sọ̀sọ̀ kìsọ̀. Ó yẹ kó lè manage òun ló yẹ kó tún manage situation. Tẹ́ bá Aláàfin sọ̀rọ̀ pé kọ́ńtọ́gbà ẹ má bínú ẹ̀yàn ọmọ mi mo ṣe kó sí bàbá lè sọ pé sorry for ọmọ. Ọlọ́run. What can we come from other areas to your town? Kó wá máa fún wa ní 3 hours. Later after the program was started. Ẹ má ti lọ́rọ̀ kankan. Ẹ tó manage Aláàfin ló ní problem. God bless you sir. Ẹni tó ní problem kankan ni ló yẹ kó calm down situation yẹn. Honestly sir. Kì í ṣe ọ̀rọ̀ bá ti kan Aláàfin ọ̀rọ̀ bá ti kan Aláàfin rárá. Bàbá ń kọ́ ó láwọn àlejò nígbà tó kò dẹ̀ lè sílẹ̀ dẹ́nu àwọn tó tún jọ ń lọ wọ́n ní nǹkan kan wá kàn wá nǹkan kan sọ. Bẹ́ẹ̀ni. Láti pacify àwọn èèyàn tó wá dé ní professor ò ní right ọ̀gẹ́ professor kan sọ pé ẹnìkan ò ní right. Báwo la ṣe gọ̀ tó iná? Ọ̀rọ̀ nǹkan tó ń pa wá lọ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ojúṣàjú ń pa wá lọ. Àdè kì í fẹ́ accept blame. Àti ẹni sọ tó ló ń pa wá lọ. Ìdíje náà tó bá tẹ ẹgbẹ́ àwọn tó bá rẹ̀ ń support àgbà Awólọ́wọ̀ kì í late náà. Bẹ́ẹ̀ni. Awólọ́wọ̀ tó mú gbogbo Yorùbá tó standardize wa. Wọ́n ní bàbá yẹn tẹ́ bá ní 7 o'clock á dé. Bẹ́ẹ̀ni. Tóun náà láti rà tó máa gbà ní ilé ẹ̀rí. Àfẹ́pẹ́ Aláàfin ò ní nǹkan tó máa ṣe. Wọ́n ń jẹ olú of Warri Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti wà ní jókòó kọ́ Ọ̀ọ̀ni tó dé. Bẹ́ẹ̀ni. Ọ̀ọ̀ni dé bàbá dìde sókè. Bó ṣe yẹ kó wà nìyẹn. Inú ọmọ mi ẹ má bínú o.
God bless you, sir. ní bínú nǹkan báyìí ló ṣẹlẹ̀ nǹkan báyìí ló ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni. Then ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ má bínú sá. All right, sir. Mo kàn tí ń wá bí ṣe máa wọlé mo ráyè wọlé. Ṣé rí ọ̀rọ̀ tí olóòlùfẹ́ sọ mo ń pín gbogbo ẹ̀ ló wò. Okay, sir. Wà láìsàlá Ìjẹ̀bú ni ní Christian mi ní. Okay, sir. Wọ́n ń gbé nǹkan kan nílùú mi. Ọ̀sán gangan ni. Àgan náà máa ń pè é. Wọ́n ò bí mi ga. Tí n bá dárúkọ mi ń Jẹ̀bú yẹn, wọ́n mọ bàbá tó bí ìyá mi, wọ́n mọ bàbá tó bí mi fún ara mi. Bẹ̀rù ò ní lè dárúkọ, bẹ́ẹ̀ wọ́n ò bí mi ga. Kẹ́ ẹ ṣàwọ̀ 15, kẹ́ ẹ má ṣe ọ̀pá, wọ́n ò bí mi ga. Wọ́n tẹ̀sí máa announce ẹ̀, wọ́n tún block entrance. Wàhálà ìtàláì, bàbá kan tó jáde ìgbà tí mo ti pọ̀ ọmọ ọdún mẹ́jọ. I'm above 60 now. Wow. Mo ti pọ̀ ọmọ ọdún mẹ́jọ. Wow. Or around 8 years. Bàbá ẹ̀ jáde pé kò lè máa gba iwájú ilé nǹkan jábì kan ó ní nǹkan kan tó ní àjọǹtúnò. Bóyá wọn máa ṣe ń bẹ̀. Bàbá ẹ̀ bá jáde pé wọn fẹ́ kọ́ wọn máa gba iwájú ilé wọn. Bàbá ẹ̀ ń kú ni o. Wow. Èyí táwọn àfáà ń sọ̀pọ̀tì ọmọdé bèrè ṣé wọ́n fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ ni. Ó rí kò rí òun ló fẹ́ lára ẹ̀ṣẹ́ tó ń rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó tí ò rígún tó lóun rígún ẹni tí ò jẹ ẹni tó jáde ẹni tó lóun jẹgún. ẹ̀kọ́ kí ni ẹ̀pẹ́ ẹlòmíì jẹgún ó láti ẹ̀ lòun jẹ ẹni tó jáde ẹ̀ lòun jẹgún. gbogbo analogy fẹ́ gíìsì ẹ. Bẹ́ẹ̀ ni. mo wá ń wo pé ṣé ọmọdé yìí àwọn òbí ẹ̀ ọkọ ẹ̀ kọ́kọ́ ẹ̀ pè é kó má jẹ́ káwọn àfa ẹ̀ ti pa mú ìdí ìgbà tó ti mú ìdí ìpa. Wọ́n bá yé ẹ̀jẹ̀ o wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ kan o. ìwọ́n tó píìkì ń gáràjì. afọ àjídìní yẹn ó yẹ kọ́kẹ́ ẹ̀ gbé kọjá kórì ẹ̀ gbé. ẹ má dalẹ̀ Yorùbá rú náà gbogbo nǹkan tó wà nínú Quran pátápátá fúlùkù ni. Fúlùkù ni o. ẹ̀wọ̀n làwọn àwọn àfa kan wá ó ní kò sí àdúrà ní Quran. Kò sí àdúrà fún sínú ọmọ kò sí àdúrà fún ṣílé. Bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kò sí àdúrà fún kó àgbà. historical books. Kò sádùúrà fókù àgbà. Kò sí. Afọ́fún àwọn ló fẹ́ràn ìgbà táwọn ms bẹ̀rẹ̀ sí níbi kwẹ́sàn ló ń sọ pé tòótọ́ kò sí. Wọ́n ní èwo ló wà fún sínú ọmọ ní kò sí. Èwo ló wà fún ìṣílé kò sí. Èwo ló wà fún òkú kò sí. Gbogbo ẹ̀ ní Yorùbá dẹ̀ ní ìsúre fún náà ní ìwúre fún. Black especially our blacks ó wà nínú Quran àyà ti wà tó sọ pé àwọn tó ń yọ látọ̀ sí Adam. Èèyàn dúdú ni wọ́n ọjọ́ wo ni sórí Adam. Kátẹ̀tẹ̀ wá gbà ìpọ́ ọ̀rọ̀ Adam ní kátẹ̀lé náà. Wọ́n ti ní àwọn kan yọ látọ̀ òsì Adam èèyàn dúdú ni wọ́n. Straight to hell, òun ò dẹ̀ regret it. And that is why Arabs don't like black at all. They never give us recognition. Kí ni àwọn fẹ́ para wa kú fún torí ẹ̀sìn mú bí àfa kan? Ìgbà tí mo fẹ́ bá àwọn ms sọ̀rọ̀ mo ráyè pé ṣé bàbá ẹ̀kọ́ lẹ́tà sí ẹ látọ̀run pé inú iná wà o ọ̀run rere gẹ̀wà ànígbà ìsímùnà ọ̀run rere tó jẹ́ pé òbò lẹ́ ń lọ tó níwájú àlá ẹ̀jẹ̀ máa mú tí ẹ máa fẹ́ yẹ jẹ mú tí is that not stupid? It sounds so stupid. ẹ lọ máa dóbò níwájú Ọlọ́run. virgin 77 virgin àbí 70 virgin. Àdẹ̀lá is stupid. Ó dẹ̀ máa lé ṣánṣánṣán. Ṣé báàbù ẹni ẹ̀ ò ní jáde ni? Ṣé black man yọ̀ tètò yìí? Ká gọ̀ pátápátá ni. Kò yé mi náà o. Kí ló ń sọ́tà kàlú alọ́gbọ́n ju àwọn kìíní lọ? Kí ló ń sọ àwọn àáfàá jígini ìyàn tó tẹ̀lé lóyún? Àáfàá àjájígin ni wọ́n tún ń pè láàfáà. Ajígin ni arìngin wọ́jà. Arìngin wọ́jà àmìjà gbọ́ akérèkòrò láàsáwò ni. A sì tún pè láàfáà. Iṣẹ́ àníjọ. Ó yẹ kí orí wa pé nǹkan tó bá wù ẹni kò ṣe lẹ́sìn. Bẹ́ẹ̀ ni bó bá dẹ̀ ṣe wù ẹni kò ṣe ṣe. Bó bá wù ẹ́ tó bá bẹ̀ dọ́rùn tó bá jẹ́ pé inú náà ni. Ìwọ ló yàn náà o. Wọ́n dẹ̀ ti sẹ́ pé gbogbo mùsùlùmí ló máa kọ́kọ́ jóná pátápátá tó máa kú gbogbo. Wọ́n tún sọ bẹ́ẹ̀ kí wàá ní iṣẹ́ tí mùsùlùmí wá ń ṣe láyé. So why are we deceiving ourselves? Why do they want to create havoc in Yoruba land? Kò yé mi o. Ẹ máa ṣàǹdẹ̀ fáwọn ọba yẹn kó pe meeting. Yeah. Kó pe meeting kó má dalẹ̀ Yorùbá rú o. Yeah, we are on it. Kọ́ ló ń gbà fún wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. God bless you, sir.
God bless you, sir. Okay, God bless you. Good night, sir. Ó dàárọ̀, sir. Yéè! Kàndá ọ̀rọ̀ Awíkongo. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ. Ìyín ni ó dúró náà kí n mọ̀ bàá jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti wélé ọ̀jẹ̀nu mi lọ bí n bá wúlájò òun ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ rẹ́ o. Àbọ̀ mi mọ̀ rẹ́ o. Mo ti jíṣẹ́ ìran mi. Àbọ̀ mi mọ̀ rẹ́ o.